جميلا وسطر لقلبها ولم يعجز بالجريرة ولم يأتك سترا ويا أديم الناس يا مكيل يا ضرا يا مبتدئ نحن قبل أصدقائك يا الحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر الله فن أنك كن يا ماشي الله إنك أمي يا ما بيركو فشين كان الله نرارا وتي ساي الله واني أتا جوني الله وانك بالله أبوك فن الله أبانا الحمد لله أتوما تكبي ماما وا So I had to get Gamo. One cool story is love. I see one more if a yellow phone. Nicka me, Mamma, I want by me. Don't you want to go to my family? Panama, Kinipu, Panica Jiku, Panago Bamasha Buddha, Ati Kapu, and I want to see that for Mamma. I've got for long. Alhamdulillah. I want to go for a long day. Lẹ́yìn ikú màmá náà ẹbí náà tún ń dùn sí adúpẹ́ fún ọlọ́run. Alhamdulillah. Ọlọ́run ọlọ́run pẹ́ta adáyìn náà ọlọ́run má jẹ́ kí bàmú jẹ́ kẹ́yìn orí wa. Gbogbo wa tá a jọ ṣàmí gbogbo tá a ronúkàn tá a dúpẹ́ lé lórí ọlọ́run má jẹ́ kí bàmú jẹ́ kẹ́yìn ẹ̀. Má jẹ́ kí bàmú jẹ́ ráyè ńbẹ̀. Gbogbo tá a tún ronúkàn lóore lọ́dọ̀ ọlọ́run àwa fi títí òbí ọlọ́run bí ọlọ́run a fẹ́ bẹ̀rẹ̀ ìjókòó náà ọlọ́run bá wa bẹ̀rẹ̀ ọlọ́run bá afárẹ́ ti gbogbo àwa táwa bá wọn bu ṣe àdúrà fún màmá náà ọlọ́run jẹ́ ká dúrà tó lánàá ògbà gbogbo àwọn ọmọ màmá tí wọ́n ronú ìlú àdúrà yìí náà ọlọ́run jẹ́ ká dúrà wọn ògbà gbogbo tí wọ́n fẹ́ ṣe ní èmi sọ́la àti gbogbo kí wọ́n tún máa ṣe títí láéláé ọlọ́run máa dúró tì wọ́n ọlọ́run máa dẹnu bà wọ́n gbogbo ìgbà kí wọ́n máa padà sáyé wọn ọlọ́run jẹ́ wọn padà síbẹ̀ pẹ̀lú rọrùn má jẹ́ abúlé ṣẹlẹ̀ sí wọn gbogbo àwọn tí wọ́n pè ránṣẹ́ pé ẹ wá bá mi ṣe nǹkan ọlọ́run má jẹ́ ká abúlé ṣẹlẹ̀ sí wọn tí wọ́n bá ń bọ̀ má jẹ́ ká abúlé ṣẹlẹ̀ sí wọn tí wọ́n bá ń padà sá gbogbo ọwọ́ tí a máa ń tẹ́sán lọ́wọ́ lóòrèkóòrè májà káwọnà pa ọ̀rọ̀ lóṣùfò gbogbo àwọn ìbéèrè wa ọ̀rọ̀ májà àpàsọ́ńbẹ̀ èyí tó ti gbàánú àdúrà wa ọlọ́run májò tabú sí pé àbí ọlọ́run àlékún oore àlékún ìjà ọlọ́run ṣẹfẹ́ kọ̀ọ̀kan wa àlàáfíà ara tọ́lọ́run tẹ́lá fi lóògbà ọlọ́mọṣà ṣẹfẹ́ kọ̀ọ̀kan wa مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين إلى بابا أجام ألا جوا موينا ولا ما كان بابا أجام ألا جوا رفع تبين مبا ألا جوا رحمة الله ولا ما كان بابا أجام gbogbo àwọn tí wọ́n ti wá lọ náà ọlọ́ba àṣàánú wọn ọlọ́ba àṣàforíjì fún wọn kúrò ọlọ́run fún wájà adétòrò àtàwọn ọmọ àtàwọn ìyàwó ọlọ́run ṣàbàwà pẹ̀lú yín ọlọ́run fi ilé ìdílé ìgàmú ọlọ́run fún ọlọ́run balẹ̀ ń bẹ̀ ọlọ́run tó jẹ́ kí bàá jẹ́wọ́ bẹ̀ lánàá má jò ń padà wọ́ bẹ̀ ọlọ́run má ṣàbà àṣàánú yín ọlọ́run ìfà balẹ̀ tí lẹ́tọ̀ dé ọlọ́ba àjùgẹ́ fún yín bọ́lá nàbí ìlàáfin bísílá rahmanirrahim ìlàáfin kọ́rẹ́ṣ ìlàáfin lẹ́la tàṣítà ẹ̀rọṣẹ́ fàlìyà gbogbo rọ́bà àbàlẹ́bẹ́ alẹ́dì àtọ́ àwọn ọmọ ìjọba bákan náà àtọ́ fi ọlọ́run bẹ ọlọ́run fún gbogbo àwọn àfà bẹ́ẹ̀ látòrí bàbá wa ìmáàmù ajé ìfújà ọlọ́ba akẹ́ ọba àjẹ wọn bá a ṣe kó lè sinmi fún wọn ṣé wọ́n lẹ́rù ta gbòdọ̀ kẹ́ má ṣe wọ́n lẹ́rù ta gbòdọ̀ jẹ́yà ládàádúrà dára sàárà ọlọ́ba abẹ́ bá bàbá wa náà ọlọ́kùnrin wọn lọ fún ọpẹ bísímìlà polówó ọlọ́run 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 ọlọ́
ati gbogbo awa yoku ta je afa olorun sa dojo lore mi wa olorun to tin gba fun ala na ti de ni ma ko fun ala ni dai o bi an lata ko katin gba gona da awla wala quwwata illa billah oba ya wala salatu lati ton la abi olorun alafa te fi sade ni olorun gba lowo yi o olorun ma fo yin loju o olorun ma din leti o olorun ma je ro lapa o ma ja ro lese o ateku ti fe nuyan ti ro lapa re lese pa jo fe lo yi e wa de je fesin olorun ni kai kuro nbe alafa te mi gigun olorun ma tare fun odo yi ola da haula wala quwwata illa billah ayya ki ajnadina humilut tawrata ثم لم يحملوها كمثل الحمار يحمل أسفارا بئس مثل القوم الذين كذبوا بآيات الله والله لا يهدي القوم الظالمين قل يا أيها الذين هادوا إن زعمتم أنكم أولياء I'm
Inshallah. Then say it, Mama Loni.
gbogbo tí ń jẹ́ ìdààmú wàhálà ọlọ́mọjọ wọlé tọ̀ yìí. Èyí tẹ́ ẹ fẹ́ ṣe lónìí lọ́la tẹ́ ẹ̀ ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, mò ń bọ̀. Ẹ dákun àwo eléyìí, wọ́n ti ti àmọ̀mọ́ aláṣàdáàtọ̀ àbí? Àbí ìlẹ̀ síbẹ̀. Ẹ̀jẹ̀ ti ń gbowó àdúrà ti màmá sùn. Ètò wa gbé fún yín. Bàbá Amáyédún, owó àdúrà màmá. Allah akọ̀ bàbá Amáyédún, wọ́n fi ọlọ́mọsàbà kẹ́ màmá. Abdullah Ayọ̀mí, àwọn náà fi ṣe ọlọ́mọsàbà kẹ́ màmá. Bàbá àwọn náà débẹ̀ sẹ́tìlì. Ẹ dá ti bá mi gba owó yìí. Owó ẹ bá ń gba fáìbìrì ayé mi, ẹ bá ń gba. Owó ẹ̀hẹ́ owó àwọn aláṣàlẹ̀ àtù. Àwọn ọmọ rẹ̀ ájá bọ́dá owó àwọn aláṣàlẹ̀ àtù. Àwọn ọmọ wa owó àmà. Bàbá wa ló lò. Ráyà àbẹ̀kẹ́rẹ́ tó wà, àwọn náà ti débẹ̀. Owó ọmọ jẹ ìjà bọ́. Ẹ rí pé Nàìjíríà gbogbo tí ń jẹ́ ogun ajínigbé ọlọ́mọjọ jì yín gbé o. Àwọn ajínigbá ọlọ́mọjọ jì yín pa. Ọlọ́mọba wa fi sọ yín lóṣù báyìí lọ. Ọ̀làlá ìlà àkìyèbàbá. Gbogbo tẹ ẹ bá dáwọ́ ọlọ́jẹ láṣeyọrí ń bẹ̀. Ọlọ́tọ̀ ní Fátìkì. Ọba tó tún ní ilẹ̀ kun ore tí máa ń sílẹ̀ kun ore fẹ́ da ọlọ́run tó bá a sílẹ̀ kun ore fún yín dùnà yìí lọ. Ọ̀làlá ìlà àkìyèbàbá. Wọ́n ní abaka. Sọlọ́tọ̀ lọ́wọ́ àkẹ́ à. Ọlọ́run dákun rẹ̀. Gbogbo ọlá tọ́lọ̀n dẹ́nu kọ̀ọ̀kan yín ọlọ́run jẹ́ kọ́lá náà ó parọ́. Gbogbo ore tọ́lọ̀n ṣe fẹ́ni kọ̀ọ̀kan tẹ́ ń wo ore náà lójú báyìí gbogbo bí tẹ́ ẹ bá ń lọ tẹ́ ẹ bá ń pọ̀ náà ọlọ́run dákun má fi ṣe kò ń jẹ́ aburú má sì ṣe má fi aburú náà ṣe kò ń jẹ́ ẹ̀yìn náà ọ̀làlá ìlà ìlàlá àwọn sóra tán náà máa kà nínú rìn gbogbo ẹ̀yìn. Wọ́n ní sóra tó yá sínú àbáwá Musa zora ẹ̀yìn rẹ̀ dípí láyò àtàláfíà gbogbo ìgbà tẹ́ ẹ bá pè tàbí tó kú Kùránì dání bẹ̀. Sóra tó mọ́lìkì àbáwá Ibrahim. Kọ́lù balẹ̀ wọ̀lákí náà kún fàtẹ́ tún amúṣẹ̀kún. Wàgàrà bá tún wọ́n bá tún. Wàgàrà tún kún mọ́lẹ̀ amáníyò àdájẹ́ amúrùn náà. Wàgàrà akún ilá ìrìngàrò. Fàlíyà ọmọlá yóò kásù mí kò fìdí ẹjọ́. Wàrà àmìnà ńláfi ìnáka fọ̀rọ̀ máa wá kún mọ́ náà rò. Bí ẹni mọ̀ ọ́lá kún ọ̀bìn sàlmọ̀ sẹ́rọ̀. Àlámìyà Andakṣẹ́ àkùnú gbogbo lẹ́sìkìrì ńlá yìí wà máa ń nà ń dára mí nà ági wàlá yẹ kú ló kẹlẹ̀ ní iná owó torí kìtà àbẹ̀mí kọ́bùlọ̀ pàtó àlà àríyìn mẹ́ta àmàdùn fọkọ́ sẹ́jú kùnú gbogbo wọn kẹ̀sí irú mi nù fáàbì kúnra ilẹ̀ mọ anamlá yóò yẹ àbúrọ̀bá ni mo ti yá. Iná ni mo sọ di kì í nà wọ́n ni mo sọ di kọ́ wà á kiri lóla àgọ́dọ̀ àbẹ̀nẹ́ dúdú àbúrò fún wọn àwọn àjọ. Wọ́n sì di gbọ́n wọ́n sún wà dé ayé dẹ̀rọ mi làwọn àjẹ́ náà wọ́n nínú wọn lẹ́ní náà ká bọ̀ lọ. Wọ́n ká sọ bí ayé àti iná wù láyé kà sí abúlé yìí ilẹ̀ mọ anamlá ayé àti òdòdó yé lẹ́yìn àwọn wọlé géèzì àjẹbẹrẹ kò fara nàbà tòhú sọmọyẹ iju fọtara àwọn ọsibara sọmọyẹ kúnú kò tọọmẹ pàmílẹ àgbẹrẹdà àtàbọn sẹni lọ pàmàkìfẹrẹ àtùmínà láyé wàdó pàmílẹ àyà àtúndúnìyà ilà àmọ àbólúkòrò sábìkú ilà àmàkìfẹrẹ àtúndúnìyà rọpìkọn wàjẹ nàdí àtùwà ká àdé nsàmáyé wà àtù oyin dantin le kele ladina amadu bilayi ɔrɔduli zaari kabalu lahi yi o ti ma yɛrɛ zɔ wala o ko solibali ale ma a sɔ ba mi ko si ba di fɛ awudu wala bi a ko si ko ila bi yi taa bi mi kɔmi an taba yɔrɔ a yi na zaari ka ala lahi yɛrɛ di yɔrɔ lekɛ la ta taa la ma fa te kun wala ta fura ya yi wala bi na ala to kun la wa a mi na mi yɔrɔ duuni yi o ti ko kɛ bɛn ni mi ra a ma ten wɔnyi yi ali le ko ne ru ala si ni mi fa le wa a na le fa dina bi yati la yi yi o ti ma yɛrɛ zɔ wa ma wo. Sọ̀rọ̀ fàlẹ̀ àlẹ́ àmì nínú ìjà yìí mú àwọn alifa dàhà bisimilà ìrọ̀fọ́nà rọ̀fì alhamdulilayi rabi alami arahamani rọ̀fì maliki yaw mi di iyaka na wulu wa iyaka na sitaye ebidina surata almustaki surata lalina ni amuta alayhim wa ilil magdubi alayhim wala dɔɔni.
آمين آمين سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين
avec Orolon. Lẹ́yìn ọpẹ́ àtàsàlátù chàṣì fánàbìs. Sọ̀rọ̀lá àwọn àlẹ́kùnrin. Kí gbogbo àwọn ọmọ ní nǹkan pátápátá. Ó bẹ̀rẹ̀ láti ọjọ́ Sìfáyégún àti Alájà Bọ́lá, Alájà Ọ̀gàníyà àti àwọn tí mo ti ń bí ṣùgbọ́n ẹ̀mí wọ́n wà ń bí. Ọlọ́run má ṣàkàrà ṣe dáadáa fún yín o. Ẹ̀rọ àwọn ni àwọn tí mo dárúkọ yìí. Mo kí àwọn màmá wa Alájà Adétòrò náà torí àwọn ni màmá tó bí gbogbo àwọn ọmọ tá a dárúkọ yìí. Mo wá kí màmá wa Alájà Mujita Ọmọ́tọ́lá Ọlọ́ba Ṣàdínkù àlàáfíà fún wa. Jẹ́ màmá àgbà tí wọ́n ti lọ fún ikú ṣàgbà màmá. Ọlọ́ba kẹ́ màmá wa náà. Ọlọ́ba ṣekú ní ìsinmi fún wọn. Ọlọ́run ṣe wọ́n lẹ́rú ta pè lọ́kẹ́. Má sùn wọn lẹ́nu ta àpè lọ jẹ́yà. Dáadáa àdúrà dáadáa sàárà ọlọ́ba bá màmá náà. Ẹbí àṣẹ kúlọ̀ ọlọ́run mẹ́ta fún ọ pẹ̀lú bísímíláì. Bísímíláì rẹ̀ ọmọ rẹ̀ olùwọlá ahad ọgbà olùsọ̀mọ̀ làmìyà ìlẹ̀wàlúwàlá ọlọ́run tá a ṣàdúrà fún yìí. Wọ́n lówó àlájá màmá wa mọ́yìnà náà ni ọ́. Màmá dáadáa ni wọ́n. Màmá re tí ẹni re ló bí wọn. Àwọn náà wá ya re. Ọlọ́ba wọlá dáadáa ta fi ń ròyìn wọn. Ọlọ́ba fi wọ́n sàbìjọ́ náà. Ṣé wá rí àwọn ọmọ tí à ń dárúkọ yìí? Tí mo bá sọ̀rọ̀ tí mi sọ ọ̀rọ̀ débi ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yẹn ò dáa rárá. Ṣàpẹ́ ẹdé mọ́ṣáláṣí wa ní mọ́ṣáláṣí yìí máa ti yàtọ̀. Àwọn tí wọ́n ṣèlọ́wọ́ ẹ̀rí o. Wọ́n ná owó ribiribi lẹ́yìn ìgbà tí màmá kú. Wọ́n kọ́ sẹ́ǹdì àkọ́kọ́ aná kò tó. Wọ́n tún sẹ́ǹdì ẹlẹ́ẹ̀kejì. Tí èèyàn bá ṣe dáadáa tá àbá sọ pé ó ṣe dáadáa àbùsí là ń ṣe o. Torí pé tó bá jẹ́ pé àbúrú téèyàn bá ṣe nìkan la máa ń sọ táà kì í sọ dáadáa ẹ̀ ìkàlẹ́ nìyẹn. Ẹni bá ṣe dáadáa àwa àfọwọ́ sọ pé ó ṣe dáadáa. Ó pọ̀ lẹ́ni tó yẹ pé ọjọ́ tí ìyá wọn bá ti kú àti bàbá wọn bá ti kú wọ́n ti ẹ̀ promise lójú agbo òfurungbá dání. Wọn ò ní bojú ẹ̀yìn àti rírú ẹ̀ àti ráhùn tó yẹ pé à ń bọ̀ wá ṣe kí náà àdẹ̀rí wọn dèní à sì bínú. Ṣùgbọ́n àwa kọ́ náà ni wọ́n fẹ́ ṣe fún Ọlọ́run ni. Àwọn táwọn náà ń ṣe fún wọn ṣe fún Ọlọ́run náà lọ́ ṣe fún. So a lè fọ́ sí yín tẹ́ ẹ̀ bá ṣe sáwá pé ìlẹ́jọ́ ni.
so ṣùgbọ́n tó ní gbé ẹjọ́ mọ́ ore ẹni re ló bí yín ìdílé re láti wá ọ̀rọ̀ kùnrin ó ní àgbàládùn tó ń jìbò yẹ́kùrú jù náà bá tóbi nìrọ̀ bí oníṣẹ́ bá rí ilẹ̀ ọlọ́ra ilẹ̀ ọlọ́ra ilẹ̀ tó jẹ́ ọlọ́ra oni to ba ma yo irugbin to da lo ma yo gbogbo kan iso be lo ma da ituma olohun wa gba tolohun ma pari aya oni wa lẹni nokida wa lẹni fokida lẹya suja nokida oni te ba ri asale oni ko si koriko to ma hu nbe afi iran mu koriko lo ma gbade nbe olohun ni aya to n so yi owe lo n fi pa fun yin o nítorí pé kẹ́ẹ̀bá lè ṣe làákàyè ló ń ṣe pa òwe yẹn fún yín ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo ẹni tí ẹni rere bá bí tọ́lọ̀ bá fẹ́ ẹni rere náà lòun náà ó yà torí pé màmá wa tó kú alájàmọ́rin ẹni rere ni wọ́n mi ìlú ń gbàgbé láti dárúkọ alájì níyìí náà àwọn náà send owó sí wa nígbà tá à ń ṣe mọ́ṣáláṣí àwọn náà dá sí níyìí ìgbàmú bẹ́ẹ̀ ni àwọn náà dá sí mo ti wọ̀n àti pàdé látàná a wà rí wípé àwọn tí èèyàn bá ń ṣe rere ẹ̀jẹ̀ ká jọ pé ó ṣe ní ṣáájú àlájà mọ́rin yá bàbá màmá wa ìyá àdínrín ẹ tọjú àwọn aláṣàlátù yìí dáadáa o nítorí ẹni tí àwọn tí màmá joyè lé lórí lẹ̀ ń wò tí wọ́n jókòó yìí o àwọn tí wọ́n jẹ ìyá àdínì lè lórí rẹ̀ tó bá sọ pé èèyàn jẹ ìyá àdínì tún ẹni pé aṣíwájú àdínì ìtumọ̀ ẹni rẹ̀. àwọn bẹ́ẹ̀ máa wá wá alẹ́ àwọn bẹ́ẹ̀ máa wá alẹ́ àwọn bẹ́ẹ̀ máa wá alẹ́ àwọn bẹ́ẹ̀ máa wá alẹ́ Màmá wa dàmú wọ́n ní ìwà kan ìwà ẹni ilé sí ni ẹ bá kú kẹ̀kẹ́ lọ bá màmá ẹ ní bàmújẹ́ jáde kúrò bẹ́ẹ̀ ọ́ ẹ ní bàmújẹ́ tó náà kẹ́ bá lẹ́ ìmàmá tó ń da iṣẹ́ tí màmá ṣe é lẹ̀ lálẹ̀ táwọn ọmọ wa lè ká dáadáa màá mú ìtọ̀ kékeré kan wá tí ọlọ́run sọ fún ànábì muhammad sọ lọ́sọ́lá nípa ànábì musa nígbà tó rìnrìn àjò nínú súrọ́tù lè káàfù ó wá ní ọlọ́run ẹ̀dọ̀ kí náà lè rí jẹ wọ́n ní kò sórí jẹ ìlú òkú gbọ́dọ̀ wò ó ànábì musa alẹ́ ìsàlẹ̀ ọmọ tó bíyà àwọn tá a tọrọ kan lọ́wọ́ ẹ̀ tí wọ́n fún wa ta ló yẹ kí lé wọn ó mọ́ bí òṣà wọn ta ló yẹ kí lé owó pa jìdá o oníṣẹ́ rí ilé tó tí o fẹ́ wó yẹn bàkánà ó bẹ fún ó ní àwọn ọmọ òru kọ̀ọ̀kan ni wọ́n nílé náà o àwọn tí wọ́n ní bàbá láyé tí bàbá àwọn jẹ́ ẹni re mo fẹ́ lọ nìyẹn tí bàbá wọn jẹ́ kíni o tí bàbá àwọn jẹ́ ẹni re tó ṣe pé kò sí ẹni tí ó máa ẹni kan kì í bá jẹ́ nínú ẹ̀ tí ò ní tu nínú bẹ́ẹ̀ ni ẹnìkan kò ní níta nìkan tó fẹ́ bàjẹ́ tí kì í túṣe ọlọ́run ni wàkánà láwùmọ́ wàkánà àbòmọ́ sọ́ọ̀lì ó ní ọ̀rọ̀ kan bẹ nínú ìsàlẹ̀ ilé yẹn tí ilé yẹn bá wó àwọn kan á dìde láwọn fẹ́ kọ ọwọ́ wọn ló máa bọ́ sí wọ́n máa fa àwọn ọmọ àti àwọn ọmọ àti àwọn ọmọ àti àwọn ọmọ yẹn bá fi dàgbà ilé yẹn tó máa wó ọrọ̀ yẹn ló lè jẹ ti wọn torí pé bàbá wọn jẹ ní ó túmọ̀ sí wípé gbogbo ẹnikẹ́ni tó bá jẹ ìrere láyé ọlọ́run wa máa dúró ti àwọn ọmọ ẹni níbi tó bá wà ẹ̀kọ́ kan tó fẹ́ ká bọ́ nìyẹn ẹ̀yẹ bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kejì màmá wa alájà mọ́rin àdàmú kì í ṣe ìjókòó ọjọ́ kan ìjókòó wọn ẹ jẹ́ kí n sọ fẹ́yìn ọmọ
Bàbá tó ṣe wípé wọn ò ṣe gbàgbé. Bàbá tó ṣe wípé gbogbo ìgbà la gbọ́dọ̀ máa rántí wọn ni. Mo kọ proposal kan, màá fi jíṣẹ́ fún bàbá Amáyégún, wá fi jíṣẹ́ fẹ̀yìn ọmọ láti fi ṣe immortalize màmá wa pẹ̀lú ògbó Ọlọ́run. Apá ò ní kú yín, kò sì ní sún yín ṣe. Ibi tẹ́ ẹ ti ń lówó pẹ̀lú ògbó Ọlọ́run, ọlọ́bẹ ò ní dín láíláí. Ọlọ́run tó ní kí àwọn màmá wa ó dàgbà yín náà ẹ bá gbà. Ọlọ́run ló jẹ́ kẹ́yìn náà ó dàgbà. Ẹ yín kú nílé rere. Bóyá òrówó so màá dùn mọ́lẹ̀, ìyàwó àdìyàwó níyàwó. Tọ́mọ ẹ bá fẹ́ tọrọ ọmọ nílùú, wọ́n ní ọmọ yẹn ló ń lọ fọmọ òun. Ọlọ́run ní a padà sọ ní ẹ̀sán ẹ̀ nípa gbogbo kan tó ṣe láyé. Ọlọ́run ní fi kọ́ra rí bẹ̀. Ànábọ̀ ọmọ Hamas lọ sọ́lá. Olùtẹ́ni ọlọ́run fi àwọn ní Abdi Mọ̀dáàmà ní Abdi fi àwọn àkè. Ó ní ọlọ́run ní yé ran ẹnìkan lọ́wọ́. Ẹni tóun náà ò yé ran ọmọ ìyá ẹ̀ náà lọ́wọ́. Kò yé ran tálákà lọ́wọ́. Kò yé ran ẹni tẹ́bí pa lọ́wọ́. Ọlọ́run náà wàá dúró tóun náà nígbà tó bá ní ìdìnnà ọlọ́run. So nípa bẹ́ẹ̀ ẹ jẹ́ kí gbogbo wa kájọ ronú pọ̀ kájọ wò ká wa foundation kọ́ mo ti kọ proposal yẹn máa fi jíṣẹ́ fún bàbá wa ká fi rántí màmá yìí kí ó lè máa jẹ sọ́dákọ́ tó lè járíyà tó màmá bá kì í ṣe àwọn àìsàn mo ti kọ àwọn àìsàn ẹ̀ mo ti kọ́ sí proposal yẹn ẹ bá ń kà ẹ máa rí soft copy ẹ à send ẹ sórí whatsapp yín hard copy ẹ máa fi fún bàbá Amáyégún àti ẹni ọdún bíjì ọlọ́run ṣàṣírò ọ̀fọ̀à ọlọ́run màmá wa yìí ọlọ́run so ọlọ́run má ṣàṣàrò ọlọ́run àfi tóbi ọlọ́run bẹ ọlọ́run ìta agbọ́lẹ̀ ní máṣe lágbọ̀n fẹ́ kọ̀ọ̀kan wa àbí ọlọ́run fún wa àdúrà tẹ́wá ṣe ọlọ́run má ṣàṣàrò ògbà ọlọ́run má jẹ kú sọ́nà bíi èéfín. Ẹni tí ò bá bá wíńdà kọ́kọ́ yìí dákun bá mi wí dẹ lẹ́ẹ̀kejì pé aláhi aláàláwáwò láìlá àìláwá kò sí ro rẹ olùwà. Ọ̀yà aláàbí aláàláwò láìlá àìláwá kò sí ro rẹ olùwà. Parí àṣekárò yìí fún àrẹ́jẹ́ wa mẹ́rin àtúgàmú. Ọwọ́ kí àwọn ọmọ ìyá wa lásòkè látòrí àlájà àṣẹ̀rífà Adétòrò àti ìyá wa Mojidat Ọmọtọ́lá kò kí wọn púpọ̀. Iye mò yíná mi ò dá wọn mọ̀ nígbà tí mo kó ìbàdàn nílùú mi tí mo wá sílùú yìí ilé bàbá wa Nasiru Gàmú ni mo dé sí. Pálọ̀ náà ni wọ́n ṣí sílẹ̀ lókè. Wọ́n wọ àgbàríkà pálọ̀ yẹn ipò òun lóbi gbogbo mo ṣe dúró yìí. Bí wọlé arówólò tí mo wọlé arówólò, bàbá MS arówólò ọ̀ṣọ́mídọ̀ ọmọ tààrà. Òru ni bàbá arówólò wàá pè mí ní pé wọ́n ti já sìmẹ́ǹtì o. Àhà bàbá wa Amáyégún àdúrà yín bọ̀. Bàbá arówólò wàá dúró lákùlẹ̀ ẹ bá ń pe ṣéwù kó sọ̀ kalẹ̀ sìmẹ́ǹtì ti dé. Bíyìn àṣẹ sales representative manager àwa bọ́ọ̀lẹ̀ pẹ̀lú níkà àbúgbó yìí náà ni. Bẹ́ẹ̀ ń dá àfáà mọ́ṣáláṣí gàmú yìí náà ni. Èyẹ ń di ọmọ kíú kọmọ ń kíú mọ́ṣáláṣí yìí ni. Mo fi lọ mọ́kà àkọ́kọ́ mọ́ṣáláṣí yìí ni. Mo lọ mọ́kà ẹlẹ́ẹ̀kejì mọ́ṣáláṣí yìí ni. Mo wá àwọn gbogbo ìdúró mi ń jẹ fún òde àdúgbò yìí ló bi. Wàláhi tẹ́lẹ̀ alásòkè ló wá lóyún mi ló bí ma èmi ní ìbámu ọ̀pẹ ní àbíkẹ́ yẹn alásòkè. Aláfọ àkùbà. Alásòkè ọba jẹun láàárọ̀ alẹ́ lọ pè mí wá bí ẹ̀sùn ojú ìyá wa tó jókòó yìí. Màá ṣe ọmọ mi kankan lọ ilé àkọ́kọ́ bíi tí èrò alásòkè ti bà mí jù láyé nìyẹn. Àbálẹ́bà mo wá ní màmá ẹ̀ gbọ́dọ̀ gbọ́ pé mo sinmi lọ ilé ọkọ o. Ọlọ́dà ń dẹ̀ alásòkè ní fún ẹ o kó fi kówó màálù ọmọ rẹ ti lọ ilé ọkọ o ẹ bàńdọ́nà tóbi ojoojúmọ́ lè fi ṣàdúrà fún kódà mo ti dé sàárè rẹ mo ti ṣe kúrò alẹ́ ìgbẹ̀rù síbẹ̀ bí ìyá oníyàbá lè mọ sọmọ ọlọ́mọ báyìí ayé ọmọ rẹ ò ní bàjẹ́ èmi wo gbogbo yín pátá Máyégún Mọ̀dámà àti Zainab àti Fọlọ́nsọ àtọkùnrin tí ó rẹ́rìn bíi olówó yìí
Olorun ni bẹni America. O si jan si gran no mo mi lo, mo ti re ti yin. Visa ni mo duro de. Ki mo fe fa yo aba mi. Waya sali jalali, waya sali jamal. Waya sali jalali. Waya sali jamali. Waya sali kamali, alayka tikali. Waya sali kamali, alayka tikali. Imani tenu bo ora la so ke ma ku sa kun bi o, en ti o si ran yo, en ti o ran yo mo ra. O fun driver pe e ma pe lo le sewu mo ni pale aro won lo, iya yo wa mi debe. Agbalagba. Ha sa ni pade ya lenu git, mo mi e de pe mi, grandma e de pe mi ki mo bo ani rara. Mo wa fe ka fa ni. وياسر الجمال وياسر الجمال وياسر الجمال الله اكبر Fáànù bẹ̀ yàtọ̀. Bẹ́ẹ̀ni màmá. Mo wá ń wòran pé lẹ́yìn ikú aláṣọ́kè lélẹ́yìn ṣẹlẹ̀ yìí. O ní Aláàjì wá fi wá sọ pé ẹ̀yin ọmọ ni. Aláṣọ́kè owó tó fi dọ́là ni mo imú tí ti mo fi dé Madina. O ní ṣé ìwọ ọ̀nà ọmọkà nílùú Ìjẹ̀bú ọ̀nà ọmọkà dálé tí ràn lọ́mọ náà tó bá rọ́wọ́ lónìí. Ọ̀túnba Rólò rẹ̀ lọ́mọ́kà ó gbúrò mi ṣé wù. Ó wá pa mí tàn pé tó táwọn lọ mọ́kà ara àwọn ò yá. Nígbà táwọn wọnú plẹ̀ làlábíà dé fáwọn. Wọ́yá sáré jẹ̀lẹ̀ àlì. Wọ́yá sáré jàmàlì. Àdójúkọ yín. Wọ́yá sáré jàmàlì. Àlèkà ti kà mí. Mari Atu Ajikẹ́gà mú àdójúkọ rẹ níwájú Ọlọ́run Ọlọ́run jó burú. Èmi ṣé abẹ́rẹ́ ti jẹ́ ni mo rántí rẹ̀, àwọn ọmọ rẹ̀ rántí rẹ̀ látòrí Máyégún. Òkèlè Àkọ́bù ni Máyégún àdúrà rẹ̀ ń bọ̀ lẹ́yìn. Mo wá rí pé gbogbo bí ẹ̀yin ọmọ lóko ẹwà òkè. Wọ́n ní ìfàṣẹ́ ṣàtùlùwọ́jì àti ẹ̀tùsára ni. Sórí kò nídìí kan sọ pé bó ti jẹ́rè àwọ ara rẹ̀ ọ̀kọ̀ọ̀kan sọ̀rọ̀ fún aná. Bó o bá nídìí àánú, àti rẹ̀ náà kan sọ fún agbá eléyìí nídìí àánú o. Bàtẹ́ nídìí àánú tó kàn fẹ́ yíyọ̀ sí Ọlọ́run láti mọ̀ pé aṣọ rẹ̀ ó ṣe déédéé jìká rẹ̀. Wọ́n wọ̀ sọ fẹ́mi mìíràn ẹ̀rọ pẹ̀lú kwangan. Torí kò sí gàrí ilé tí ó jẹ. Kò sẹ́bà tí ó mú. Kò sámọ́là tí ó rò. Owó sùúrù ọmọ táwọn bá ń sọ bó ti kárí ayé nìyẹn. Iye jẹun tó bá ń ròjẹ̀ mẹ́ta jẹ nísìn ní Nàìjíríà yìí kò fi pẹ́ fọ́lọ́. Wọ́yá sáré jẹ̀lẹ̀ àlì. Wọ́yá sáré jàmàlì. Ọ̀kọ́kọ́ rẹ̀ máa ń lọ́kàn jìkẹ́. Wọ́yá sáré jàmàlì àlè kan ti kà ní. Ọwọ́ òkè mo kọ́ pálọ̀ yìí, mo ní pálọ̀ yìí máa ti ń dòfin fún ọ lọ díẹ̀ díẹ̀. Nínú òkè náà mo ti bá ara mi sọ o, ìpẹ́ kún wá fẹ́ lé mi. Sáré dára mi padà. Sáyé náà rè. Ayé ti ń rọ́ gírígírí nígbà tá a láṣọ kí n gbẹ́nu ilé yìí. Ó wá di pé kò sẹ́lẹ̀ kankan tó lè dẹ ẹnìkan kan lọ́wọ́ kọ́ mọ́. Ẹ tó délé ti lọ. Nasiru Gàmú ti lọ. Bàbá Gàmú Àgbà ti lọ. Ó wá pọ̀ ládùúgbò ibẹ̀ tẹ́ ti kọ́lé tẹ́ ti fi lélẹ̀. Bí tèmi àti òṣèré náà nìyẹn o. À ń lo ayé ètò ní Túrúpà ní Símọ́lọ́lá. Bàbá wa MS Arólò níjọ́ ti ń bẹ lẹ́yẹ ilé Arólò ró ga o. Njẹ́ Arólò ti kú gbogbo ẹ̀ ti kú síbẹ̀? Ọlọ́run wá ń yí àwọn kan, àwọn tí ń yí èèyàn wá tó wá ju bàbá lọ. Ní process wá ń bì yí, mo kí Alájà Zikiratu Arólò ọmọ Arólò. Bẹ́ẹ̀ ti wà lamẹ́ríkà ni owó ọmọ ẹsẹ̀ wọn ń dé pálọ̀ mi mú lípa. Wàdí láìtàlá ẹ̀ ní jábọ́. Mo dé ní gbòkú wá bá mi nìgbìrì ẹ̀. Bẹ́ẹ̀ bá tọ́jú wa á sọ, Jésù tọ́jú wa ní wí, ọba tó ní òkú ní fi wálẹ̀. Mo wá kí bàbá wa torí ìṣẹ́jú náà tó kù. Bàbá Chairman, tó ń wọ́n lórí Facebook lánàá. Ẹ̀rọ wá dàbí ọmọ 40, mo wá ń kó wọn jẹ lórí Facebook yẹn. Facebook wọn ṣe méjì kan lórí ìgò, kẹ́lẹ́ mo rí nínú hall. Bàbá wa kẹ̀rẹ́ sí wọn gbáyé, wọ́n rán ọ̀rọ̀ ìlàyé nípa kí lórí ìbàdàn. Ẹ̀ bàbá mo kí yín o, ẹ̀fẹ́ fún wa o, ìgbẹ́ làlábíà. Ẹ jẹ́ ọmọ bá. Àṣẹ tó ń rọ̀ ìlàbí ìjẹ̀bù, ọ̀sẹ̀ mo gbàgbé, torí ìjẹ̀bù mọ̀ wà. Kí kọ̀ọ̀kan rẹ̀ ló lè máa fẹ́ lẹ́kọ̀ọ́ lé rí.
baba ma yegu e te wa duwa o te joko ati gugu e yo ma la papo te wa emi kan like ma yegu mi mo ti ko ba ju mi ba fe o ko ba bo ba eh ko se o se ma mi aro mo ti baba ma yegu o se mama wa dada oni ni mo mo won alaja emi ade toro ma sha allah ni ilu wa leko ni gere ah mo ko ba ko loji ko do ra pe o baba mayegu e nda mi lorun pupo insha allah e ti wa nda mi lorun yi olorun bi adura ti gugu joko fo wa adura le allah e sa pe ti se ne ka ma se o e ma ye yin pada o bi n ba so ki ya sin ke ti e ma eh simbe o orin ati mama no o ba ke ya sin ke ti e ma bi n ba ti wa ni le pe mo lo lai ti ke ya sin ala so bi o bu sin la ko e wa ni mo fi ran re mo fi o to fi deli ki ya ma ni insha allah ba ba deli ki ya ma be ba yo da fa wa fa gan e ba ma ma fe de ke de wa li janna ni insha allah ala ni ma yo te wa do adada ati mo ba to e pe mi e de ronu adua e pe mi ni bi pe ti mo wa surprise I don't know do no what life that life should not be like that sila wa ejo mi lutu if you don't know ti mo feel proud ah there there so emi mo mama mi o de so mi lesson mi o ta ki to ti ku wa lai mi o toro je mi o na kan ta kin tori mi wallahi ta la ismi billah o ya bi loru lale won lati sadura fun leyi e le ko si kini pe ki sadura ma e gba te wa adura olorun wala idunun ti e so kale ni ro leyi baba wa gba lawo yin ma je kan dupo ma je saju baba lo eyin ni ka je yin baba eyin le wa tun je baba fun gbo awon omo won yin ma je worin bu sekun o ti won se akopi omo ta wa bro pe ki ko se boda wa bayi ma je o ko lu yin amin anakra tu baba le marifa amin lati na dola kana pastani kana naira to wa ma ri na ma ko ni je ti ma yebu apada si bu ni je be apada si igba apada se yida meto eta ni apada se iguru apada si igba apada se yida maye ko ma do to si amina iju ni ka ya jawadu afidiya jati amina iju ni ka ya jawadu afidiya jati wala wa maye ati yawo ni fi kun be wa jeli jelu ya wakilo ziko la mugiyati amina awon wala ti mo wi ni tu tori awon fa na kale ni tin ba ti tu mo ti mo bi mo ti mu ni tu e jo ba gba na kale ko wa ba be office mi mo lipa eh imamu o le fe yin ni koro eh o le fe yin koro to awon fa mi won ju mi lo won le re lefase alaji mayegu o wi mo si fi albaraka awon ya tin be ni mo ti be lohun fun yin e bare nle amina e je ka o jogo kan te wa adura la tori alaja bola allah akbar won ta mi lo ni dan islamic kale won ni na kali u dey o ma mama ga mu eh maria tu aje ke ga mu kali gogo yi du ata ti o ti wa da kan to nbo mo fi adura mo fi so ko fun yo won la de ta adura na ti nbo ya fa ti ala khair tun suri na bi maqsadana بينما بصدى في حبنا وهو بينما بصدى في حبنا ankara te mu mo ti ri kodaye ju awon ti o wa hallu lola mo ti ri invitation mo ri te pe won ori tan
látara àǹtí mi sìkìrátù lẹ́yìn tó pẹ̀ wọ́n falẹ̀ ya o àyà mi wá ń já pé lẹ́yìn gàmúlẹ̀ lẹ́yìn ṣẹlẹ̀ nínú họ́ọ̀lù látúnlá fẹ́ lò ń jẹ́ ẹ̀bù tó pọ́púlà ẹjọ́ kẹ́mẹ́ mu ti ń bẹ̀ lọ́la sà ẹjọ́ kẹ́mẹ́ mu ti ń gbọ́ pèmí nu o ẹjọ́ kọ̀ọ̀kan lọ ẹ̀wọ̀n sọ ẹ̀sà mọ́ mu ti mọ́ bẹ̀ yín o orúkọ ọmọ o ẹjọ́ kẹ́mẹ́ mu ti yóò dùn mí o ẹjẹ́ wà bí àwọn lọ ní ọ̀dà bisimilayi rahman rahim اللهم لا إله إلا هو لا يلقى يوم لا تأو سهو سنة ولا نوم له ما في السماوات وما في الأرض ما ذا الذي يشفع عند ولا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم قال يوبا قام الله لنبي ألم جوا jẹ́mi mi ogun dáadáa ó ti lè gun tó kí má fọ ojú sunkún ọmọ. Aláhùn jọ wá jẹ́mi mi ogun dáadáa bó ti lè gun tó ká má fọ ojú sunkún ọmọ. Kásáríkẹ̀ yóò ṣe ọmọ ìwà báyìí. Ọba tí ó ti ṣe dáadáa báwọn dáná ọlọ́run bá wa ṣe dáadáa fẹ́ yìí náà. Ẹyin bá nígbà máa hàn mọ́. Owó ni ọlọ́run. Owó ni ọlọ́run. Ẹ bá wa dá sí. Owó ni ọlọ́run. Owó ni ọlọ́run. Ẹ wá ọlọ́run bá wa ṣàánú wa. Gbogbo wa látòkè tó délẹ̀ ọlọ́run sà sọ wọlé ní ìyọnú ẹ̀. Bísímíláyì gbọ́dọ̀ fún wọn lọ. Bísímíláyì wà mẹ́rin wà kí n kò kó wọ lẹ́hùn áhàl àlẹ́hùn ṣẹ́mẹ̀ lẹ́mí ẹni ni wọlé nínú ẹ̀gẹ̀ wọlé ní ẹkùn lẹ́hùn kúkú. Àwọn náà da aṣẹ́gun ọlọ́run dẹ́kun jẹ́ àlùsẹ̀ ní ayé pẹ̀lú ìrọ̀rùn. لا تسق قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك الرحمة إنك أنت الوهاب ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين صلى الله على النبي الكريم. Thank you.
Oh, my God.